kí ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ Ifá ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ. A kú òwúrọ̀, a kú ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Kùtùkùtù kì í jí ni lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní jí ni mọ́. Ẹ̀là kì í bági oko wọ́wé, ọ̀yẹ̀ kì í là kínú bólóko. Ire là sọ́ra tare. Ire ní tiwa máa jẹ́ lọ́jọ́ òní, ire ní tiwa máa jẹ́ lóṣù yìí, ire ní tiwa máa jẹ́ lọ́sẹ̀ yìí, lágbára Fá, lágbára Elédùmarè ọba tó dá gbogbo wa. Èmi ni tiyín ní tòótọ́, èmi ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayóléfá ni mo mú fáre wá fún wa. Ifá tuntun tí mo ta dá lénìí, Ifá tó dá ní ayé Olúfẹ̀ àkọ́kọ́. Bàbá ń sorun tó sun ọmọjú, ó wá ń fo ojoojúmọ́ kọminú ogun. Olúfẹ̀ wá táwọn babaláwo rẹ̀ lọ, àwọn àtẹ́lẹ̀ ọwọ́ lọ́ba ara, àtẹ́lẹ̀ ẹsẹ̀ ní yẹ̀nà. Àwọn ló ṣe fá fólúfẹ̀ àkọ́kọ́, wọ́n gbé fájọlẹ̀ fólúfẹ̀ àkọ́kọ́. Ìgbà tó máa wọ́wọ́ kan ọ̀tún ọpọ́n, wọ́n wọ́ ọmọ Fá kan, wọ́n wọ́wọ́ kan òsì ọpọ́n, wọ́n wọ́ ọmọ Fá kan. Ó wá di Fá kan àti Fá kan, gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti ṣe kọ́ wa. Wọ́n ní ká máa pè ní Ifá Èjìogbè. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá Èjìogbè. Wọ́n wá ní kólúfẹ̀ kó máa rúbọ, kó lọ máa bòkè pọ̀n rírẹ̀, kó lọ gba Ifá, kó mú Ifá lórúkúkúdùn. Gbogbo ọ̀rọ̀ tó bá ń dolúfẹ̀ kó máa sọ fún Fá, kó mú Fá lẹ́lẹ́rìí ìpín rẹ̀, kó mú Fá látórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ifá lòdùdù tí ń dorí elémèrè kó má bàa bọ́fọ́, kó mú Fá bí olùgbọ̀rọ̀ rẹ̀. Olúfẹ̀ ó ṣe, inú ẹ̀ wá ń dùn, ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀. Ìgbà tó lúfẹ̀ tó mú Fá bí ẹlẹ́rìí ìpín, tó mú Fá bí atórí ẹni tí ó sunwọ̀n ṣe, torí Ifá lòrìṣà tí ó pé ní tì, Ifá lòrìṣà tó lá ní tì. Ifá ni bàbá kéré finú ṣọgbọ́n, Ifá ni òrìṣà tí kò mọ́ ní tì. Ifá lẹ́lẹ́rìí ìpín atórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ìgbà tó lúfẹ̀ tó ṣe tán, wọ́n ní kó rúbọ ó rú, wọ́n ní kó gbé tutù ó gbé, wọ́n ní kó lọ gbafá. Olúfẹ̀ gbafá. Gbogbo nǹkan tó lúfẹ̀ wá dáwọ́lé wá yọrí sí ire. Ogun òjà lúfẹ̀, ogun òkú wọn lọ táyà tọmọ, ikú ń kéke eku, ẹja ń kéke ẹja, ọmọ èèyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Inú Olúfẹ̀ wá ń dùn, ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀. Wá nù máa tẹ́bọrú. Àwọn babaláwo ní wọn kì í tẹ́bọrú, torí tí Ifá ẹni bá ṣẹ, aláwọ̀ ẹni là yìn. Àwa máa yin Ifá, torí eku lẹbọ, ẹja lẹbọ. Owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu t'Ifá. Ẹ̀yin ò gbọ́nà tí Ifá gbà tó fi tètè máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Àtẹ́lẹ̀ ọwọ́ lọ́ba ara, àtẹ́lẹ̀ ẹsẹ̀ ní yẹ̀nà. Kò sí bó lè ṣe hùn tó ọwọ́ ní tààrà ṣe. Dárúnmìlà bàbá lọ táyé Olúfẹ̀ sọ bí igbá ẹbọ la pé kó máa mú ṣe. Ǹjẹ́ kí ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ? Ifá ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ. Kí ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ? Ifá ló lè bá mi tún tèmi ṣe ìrìngì alọ. Ẹni tí a dá fà fún, Ifá ní ṣe kó lúwa ẹ̀ kó lọ ṣe tutù, kó máa bòkè pọ̀n rírẹ̀, kó lọ gbafá, kó mú Fá ní òkúnkúndùn, kó mú Fá ní agbọ̀rọ̀dún rẹ̀, kó mú Fá ní àfọ̀rọ̀sún rẹ̀, kó máa gbogbo nǹkan tó bá ní kó máa bá Fá sọ. Torí Ifá nìkan ló lè bá ṣe gbogbo ọ̀rọ̀ ilé ayé rẹ̀, tó lè bá ṣe sí rere. Ifá ló ń dínkù fún, Ifá ló ń dárùn fún, Ifá ló lè fare wálé fún. Olúwa rẹ̀ kó lọ mú Fá lókúnkúndùn, kó lọ mú Fá lágbọ̀rọ̀dún rẹ̀. Ètò wa ní tòní kò ní ju ṣókí báyìí lọ. Ẹ̀làbọ́rọ́ ẹ̀làbọ́yè, gbogbo àtọ́.